ẹni sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ẹ̀dọ̀ kíyede lóríṣiríṣi. Ẹni sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Àwa la ni. Tó nínú ọlọ́run ọba mẹ́ni wà láàyè mẹ́wàá ìjìnlẹ̀ fẹ́ tó fara ti bí òkè ẹlẹ́rù ni iye ọba ńlá ọba tó la wọlé ayéjá orúkọ rẹ òkúkú ní bàjẹ́ láti gbà wáṣẹ ìbàlẹ́ òní o adẹrúbábà adẹrúbàbà òjíjí inú omi tíṣọ́ọ̀kì ọ̀tá tí ò ṣe é gbámú sálámọ́ ni ẹmọ́ pẹ̀gàn jù tó lóró paramọ́lẹ̀ ò ṣe é pẹ̀gàn ọba tí ò ṣe é yọṣù tètè sí ọlọ́run ọba mi tẹ́da ayé kan tí ẹ lè pé bíríkótó kí wọ́n pé bíríkótó kí wọ́n sọ pé àwọn ọ̀rọ̀ lóye ọlọ́run ọba mi tí ò gbá pótí ìdìbò kó tó dépò apàṣẹ talolúwa rẹ̀ náà tó bọ́ ọlọ́run ọba mi lẹ póstà kó polongo pé ẹ dìbò fóun edua tó fira rẹ̀ sípò alálògbó sánmọ́ ọba akẹrin kése ẹni tẹ́ndẹ̀ ayé kan ò lè rọ̀ lóye ìbà lónìí o bí ò bá sí wo lónìí mọ́rin ni àràwọ̀ lámọ̀dá òmò sí okú àtìlẹyìn wa ní gbogbo à ń képe ọ sì ń jẹ́wà àárín wa dákunmọ́jì ó dàrú láéláé bá a ṣe ń pè ọ tó ń jẹ́wà iná ó mọ̀ tẹ́wà lọ́rùn yín wá mọ̀ ń dún o dáwà dá ọ̀rọ̀ ilé ayé yìí ó ń tì wá lẹ́yìn nígbà gbogbo àgbàmọ̀nà tó fi ní mọ̀nà lọ́jọ́ gbogbo ẹsẹ́ o alátìlẹyìn àgbà nìkan ni tùǹgbà tó ni gbogbo tẹ́ ti láǹfààní àti máa gbọ́ aláàárọ̀ ti tò ní àtúkú ojúmọ́ o láṣẹ ìdùnmọ̀rì òní ó mọ̀ sàn wá o sí owó sí ìgbéga sí ọ̀rọ̀ ìfọkànbalẹ̀ àṣeyọrí àti sí ọmọ fún gbogbo ẹ̀dá tó ń wá ọmọ adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba iṣu mẹ́lẹ́ bèrè bùkátà fágbẹ́ òkú gan tàjò bọ̀ ó di bùkátà fún ní àgbàdo tọ̀dàn bó di bùkátà fẹ́lẹ́kọ ìmẹ́dẹ́lẹ́ ayé báyìí mo di bùkátà ọlọ́run ọlákì tán adégòkè yín náà rèé ìjìnlẹ́nu ìwé ìròyìn apá kínní fún ti tòní ó bẹ̀rẹ̀ náà rèé lórúkọ ọlọ́run ọ̀gá ògo fadá o. ẹ kú ojúmọ́ wa kí lákà kí lóko wa kí lọ́wọ́ rògbò àga níbi yóò jábá ti láǹfààní láti máa gbọ́ kan ní tùgbà 100.9 FM. ẹ má gbàgbé ìṣẹ́jú kan ló wà láàrin àkókò kan sí àkókò kejì bẹ́ẹ̀ ni èyí tún lọ ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹsàn-án ọdún 2001 lágbọ́rọ̀ lọ́wọ́ ọdún yìí ẹgbà lé okú àtẹyọkan bẹ́ẹ̀ni ọdún yìí lágbọ́rọ̀ lọ́wọ́ ó tuntun ṣe kẹrẹkẹrẹkẹrẹ ó ń tún síwájú náà rí láṣẹdùmarè àdìbà lọ láṣẹdùmarè àmì o ọlá tún ní ọjọ́ kìíní ẹ̀dá máa bọ́ sí pẹ̀lú lágbára lẹ́hùn gbogbo ọmọ ìkúfà ẹ̀ yọ tí a fẹ́ gùn kò ní yẹ̀ mọ́ alẹ́sẹ̀ ẹ̀ láṣẹdùmarè tẹ̀bá ti ń gbọ́ tùgbọ́n wọn lẹ́pọ̀ tó ná ẹ̀fẹ̀ ẹ̀ka rẹ̀ lẹ́kọ̀ọ́ sí o ẹ̀ka bò sábàlá àkọ́kọ́ ìjìnlẹ̀ náà òwe ìròyìn ọ̀làyẹmí àkànlẹ̀ lórúkọ mi. tó ọ̀rẹ́ mi ọkàn ni o padà fún àdúrà kọ́ni tún kádàrá ìwé ìròyìn the punch ló wà níwájú mi láàárọ̀ ti tù ní. ìwé ìròyìn nigeria tribune ló wà níwájú mi lówùrọ̀ tòní. akọ́lé kan gbòdògbò rèé o lójúwe kinní ìwé ìròyìn the punch tó wà níwájú mi láàárọ̀ ti tù ní níbi tí wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa nàìjíríà wọ́n mọ̀ ti bẹ̀rẹ̀ sàbùkẹ́ ìwé ẹ̀rí fún àwọn awakusa lórílẹ̀-èdè nàìjíríà wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí ó jẹ́ pé wọ́n ti gba ìwé ẹ̀rí lọ́wọ́ wọn látàrí ọ̀kan òjọ̀kan adójúkọ orílẹ̀-èdè nàìjíríà ìyẹn ìwé ẹ̀rí tí àwọn awakusa ń lò gẹ́gẹ́ bí ẹni tó perégedé tó tẹ̀wọ̀n tíjọba fọwọ́ sí láti lóore ọ̀fẹ́ àti lè wakusa àwọn nǹkan àlùmọ́ọ́nì ní jẹ́ báwọn lórílẹ̀-èdè nàìjíríà minas wọn ni pé láàrin ọdún mẹ́fà wípé ìwé ẹ̀rí tí ìjọba àpapọ̀ ti béèrè ó mọ̀ ń lọ bí 5,000 ó dín díẹ̀ ní 5,793 ni àwọn ìwé ẹ̀rí tí ó jẹ́ pé wọ́n ti gba àwọn tó jẹ́ wípé wọ́n wá ń ṣiṣẹ́ àwọn tó jẹ́ awakusa yìí wọ́n jẹ́ kó dimọ̀ pé iṣẹ́ ségesège ọ̀rọ̀ ètò ààbò ló fa sábà bí ìdákúrekú iṣẹ́ àwọn tí ò jẹ́ kí nǹkan ó lọ déédéé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìwé ẹ̀rí yìí gan wà lọ́wọ́ àwọn òtí ẹ tí rí lò látàrí wípé àdójúkọ tó melẹ̀ bí ojú ẹ̀rùn lórílẹ̀-èdè nàìjíríà ẹ wo ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́ bọ̀ o. àkòrí ìròyìn tó wọ̀n dé lówùrọ̀ tòní ìyẹn nínú ìwé ìròyìn nàìjíríà tribune àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin àgbà sọ fún ààrẹ muhammadu buhari kéde àwọn olúwa jàǹdùkú gẹ́gẹ́ bó ní wọ́n dára. wọn ni kò fìdí wọn múlẹ̀ bẹ́ẹ̀ kó pariwo wọn kó lọ́gun wọn kó tẹnu mọ́ gan ó wà níwájú ìwé ìròyìn the punch náà bẹ́ẹ̀. ẹ wo àkọlé kan tún rèé o níbi tí wọ́n ti ń jẹ́ kó níṣẹ́ ni a tó lọ sí ìpínlẹ̀ niger náà tó lọ rèé ṣọṣẹ́ èèyàn bíi 30 ló tún dẹni tó jẹ́ pé ó dẹni akọlẹ̀bù tí wọ́n gba wọ́n já okùn ẹ̀mí wọn lábàdì bákan náà wọ́n jẹ́ kó di mímọ̀ pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ o ní ìpínlẹ̀ kaduna wípé wọ́n ti pa á láṣẹ ní àwọn apá ibì kan ẹ wo kò sáyè pé à ń lo fóònù lọ́wọ́ yìí gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀lú alágbèéká wọ́n ti pa náà ẹ̀ láti orí sun pé tó no network láti lè rí pé ètò ààbò fẹsẹ̀ múlẹ̀ ni o. nínú àkòrí ìròyìn tó jáde lówùrọ̀ tòní
ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti bèrè fún o anise àwọn ṣetán láti darapọ̀ mọ́ ètò ìgbẹ́jọ́ lórí kíni sẹ́ àní lórí owó tó jẹ́ pé ó jẹ́ àlékún owó lórí ọjà ìyẹn owó orí tí ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ Rivers tó jẹ́ pé ó jẹ́ ń wà kò nílé ẹjọ́ tó ga jùlọ náà wọn náà ṣetán láti darapọ̀ mọ́ ẹjọ́ ọ̀hún tó jẹ́ pé kíni àwọn kan fẹ́ láti darapọ̀ mọ́ torí pé ẹjọ́ yìí ó tẹ àwọn lọ́rùn dáadáa. Alàgbà ìyẹn ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí mo ń sọ̀rọ̀ nípa alàgbà Goodluck Jonathan Ebele wọ́n jẹ́ kó dímọ̀ pé ọ̀rọ̀ kan mọ̀rẹ́ ò tó ń yà wọ́n lẹ́nu pé nílùú tó lọ́ba tó níjò ìbá ṣe ń dàgbà tó bá ìṣá sì tún mọ́ pẹ́ra wa lárògbó bí pé ó yà wọ́n lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀dá lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún lè máa tako ọ̀rọ̀ ètò ìdìbò lọ́nà tìgbàlódé tá a mọ̀ sí electronic voting pé àkóyawọ́ nípa ọ̀rọ̀ ètò ìdìbò káwọn kan tún mọ́ tako lórílẹ̀-èdè yìí ẹ jọ̀ọ́ ẹ já jọ gbira wa léèrè ṣó bójú mu ṣó bàgbà mu káwọn kan mọ́ fi síbi táyé ń fi sí ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ ló sọ bẹ́ẹ̀ o. Nínú àkòrí ìròyìn tó jáde lówùúrọ̀ tòní lórí ọ̀rọ̀ ètò ìdìbò ìpínlẹ̀ Anambra àjọ INEC sọ́pà ó ti tán o láti fààyè gba àní ìfojúwọ̀n ìyẹn ìṣètò èsì lórí ètò ìdìbò bó ṣe wáyé lórí ẹ̀rọ ayélujára pé sẹ́ àwọn ṣe tán láti ṣe àmúlò rẹ̀ níbo ní ìpínlẹ̀ Anambra tá a sọ bẹ́ẹ̀ yakubu ló sọ dúnmọ̀ lówùúrọ̀ tòní. Àwọn àjọ tọrọ kan gbọ̀ngbọ̀ngbọ̀n mọ̀ ń sọ̀rọ̀ nípa àwọn àjọ NCC àwọn ni wọ́n máa ń ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o lórí ẹlẹ́mù gbogbo apáta o tí wọ́n ń jẹ́ kó dìímọ̀ pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹnikẹ́ni ìṣẹ̀dákìṣẹ̀dá tí ò bá ti lè ní ìforúkọsílẹ̀ gẹ́gẹ́ ìyẹn pẹ̀lú àjọ NIN tí ò bá ti lè ní NIN ìyẹn National Identification Number tó jẹ́ wípé wọ́n ti ń gbépò yìí ẹnu láti jọjọ́ yìí wọ́n nírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní láǹfààní àti lè gba pásípọ̀tì ọ̀fẹ́rin ìrìn àjò lọ sókè òkun ò sì ní NIN gbàgbé ẹ̀ yàtọ̀ fún yun wọ́n tó ń jẹ́ kó di mímọ̀ pé ìwé ìrìnà ọkọ̀ awakọ̀ lójú pópó táìmọ̀ sí driving license wọ́n nírúfẹ́ ẹni bẹ́ẹ̀ o bá ti ní NIN èyí tó wà lọ́wọ́ rẹ yẹn mọ́jẹ̀ ń tàn ọ́ òfégè ni àwọn ò lè rí ọ gẹ́gẹ́ bí ojúlówó ọmọlédè yìí o. Nínú àkòrí ìròyìn èyí tó jáde lówùúrọ̀ tòní ìyẹn nínú ìwé ìròyìn Nigeria Tribune ìjọba àpapọ̀ àní àwọn ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bọwọ́ lu ìsinmi lẹ́nu iṣẹ́ lọ́jọ́ mẹ́rìnlá fún àwọn òbí láti máa fi ara yí ara pẹ̀lú àwọn ọmọ wọn nílé pé àwọn òbí lọkùnrin bẹ́ẹ̀ ni pé gbogbo gbọdọ̀ jẹ́ iṣẹ́ sáré o ẹni náà ti láǹfààní láti máa ní ìsinmi ọlọ́jọ́ mẹ́rìnlá yẹn ní lẹ́nu iṣẹ́. Fún àwọn ọkọ tí àwọn ṣẹ̀ṣẹ̀ bímọ pé ẹ dúró tìyàwó yín ẹ bá ṣọ́ lọ́jọ́ jọ ọmọ fọ́jọ́ mẹ́rìnlá èmi ní agbára o. Ẹ wo nínú ìwé ìròyìn láàárọ̀ ti tòní àlàgbà Ẹ́rì Fáímẹ̀ tó sọ̀rọ̀ kan o níbi tó ti jẹ́ kó di mímọ̀ pé ẹ̀yin gómìnà ẹ̀yin àgbààgbà lápá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ń tó wà lórí ẹ má fi ogun orí yín fún kọlọ̀kọlọ̀ jẹ́ kí ló dé tẹ́ ẹ tún fẹ́ mọ́ ẹ lọ gbàmọ̀ràn tẹ́ ẹ tún fẹ́ mọ́ ẹ lọ bá àwọn ará àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó máa bá wọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023 ẹ gbójú ńbẹ̀ kí ló dé ìwo ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ìbá dá ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ẹ ti kú lárobó ẹ̀yin gbọ́n ẹ̀yin gómìnà lápá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ẹ jára yín náà o. Nínú àkòrí ìròyìn tó jáde lówùúrọ̀ tòní àní lẹ́yìn bí oṣù mẹ́fà àní tí ìjọba ìpínlẹ̀ Èkó ti fòfin de iṣẹ́ alòpùpù láwọn apá ibì kan nípínlẹ̀ Èkó wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ṣìkún òfin mọ́ kódà nínú ìròyìn tó jáde lówùúrọ̀ tòní ẹgbẹ̀rún márùn-ún àti gba alòpùpù lọ́nà ti fọwọ́ ṣìkún òfin mú kódà ọgọ́ta àwọn ẹni afurasí lọ́nà ti fọwọ́ ṣìkún òfin mú àwọn òṣìṣẹ́ lọ ṣe tán láti mọ ibi tó jẹ́ àwọn gbé kù sí ọ̀nà ẹgbẹ̀rún márùn-ún ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta láti pé bẹ́ẹ̀ ni láti pé iṣẹ́ gbogbo yín pátápátá ọ̀nà bí ọjọ́ ìṣẹ́ máa fi sí àwọn ò tí ì lè sọ gbogbo ẹ̀ pátápátá nínú àkòrí ìròyìn tó jáde lówùúrọ̀ tòní ní ti máa rí. Ọlọ́run ẹ̀kan ni o fada fàdó ní ìfisọrí ayẹyẹ àjọ̀dún òmìnira orílẹ̀-èdè wa Nàìjíríà pé orílẹ̀-èdè yìí ń di pé ọdún kọkànlélọ́gọ́ta lókè pẹ̀ nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ń jẹ́ Nàìjíríà ní èyí tó jẹ́ pé ọ̀la òde ìlagbára lọ́wọ́ bá tí í ṣe ọjọ́ kínní oṣù kẹwàá ni ọjọ́ náà pèsè
ìjọba àpapọ̀ wa ń jẹ́ kó di mímọ̀ pé tó gbogbo ẹ̀yin òṣìṣẹ́ o lábẹ́ ìjọba àpapọ̀ lábẹ́ ìjọba ìpínlẹ̀ ẹ̀sìn mi lọ́la ẹ̀sìn mi kẹ́ wo gbogbo bí nǹkan ṣe ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán lórí ẹ̀rọ ayélujára lọ́tún ló sì ẹ̀sìn mi ẹ̀yin ẹ̀sìn mi ẹ má lọ bí iṣẹ́. nínú àkórí ìròyìn tó jáde lówùúrọ̀ tóní lọ́wọ́ ìsàlẹ̀ gbẹ̀rẹ̀ ló wà ìgbanisíṣẹ́ lọ́rọ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò ó ti ń lọ́wọ́ òṣèlú nù tá a ń sọ bẹ́ẹ̀ zulum ló sọ di mímọ́ lówùúrọ̀ tóní. ó lágbára o ọ̀nà ta kì í jáde nínú ìbọn kó mọ̀ ṣòro kó mọ̀ ṣòro njẹ́ ẹjẹ́ mọ̀ wípé ní ìpínlẹ̀ borno wọ́n jẹ́ kó di mímọ́ wípé àkọlù ńlá mi àdó olóró ajégun jẹran tí wọn tún rọ kẹwù ní ìpínlẹ̀ borno wọn ní àwọn ènìyàn bíi ogún ńlọtún dẹni akọlẹ́bù tí wọn tún gba ìkuru jẹ lọ́wọ́ ìbọra. nínú àkórí ìròyìn tó jáde lówùúrọ̀ tóní látàrí bí àwọn oníwà jàǹdùkú ọmọ afẹ̀míṣòfò bó ṣe gbẹ̀mí dora akunyile wọn ni ní ìpínlẹ̀ anambra ni ọ̀rọ̀ yìí ó ti ń dà nǹkan mí lẹ o níbo ní ìpínlẹ̀ anambra. ẹ wo ẹ gbájúmọ́ tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ ẹ tètè gbé ìgbésẹ̀ lásìkò tó yẹ kẹ́ ẹ gbé ìgbésẹ̀ ẹ mọ́ fi iṣẹ́ òní dọ̀la ta ló sọ bẹ́ẹ̀ àwọn ẹ̀ṣọ́ àwọn tó jẹ́ wípé wọ́n ní ìmọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí ni wọ́n pàrókò ọ̀rọ̀ sí àwọn gómìnà apá gúúsù bẹ́ẹ̀ ẹ jára yín o ẹ má jẹ́ kómi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lórí kíni ẹ má yí kúrò nítùngbà. nínú àkórí ìròyìn tó jáde lówùúrọ̀ tóní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá méjì ló mà gbákú bọwọ́ nígbó níbi ìṣẹ̀lẹ̀ yẹn nílé ìfowópamọ́ táwọn adigunjalè tí wọ́n kọlù tá ń sọ bẹ́ẹ̀ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀ṣun ló sọ di mímọ́ lówùúrọ̀ tóní. ọ̀kan lára àwọn alákòóso iléeṣẹ́ rédíò kan pàtàkì ní ìpínlẹ̀ ọ̀yọ́ ló ń jẹ́ kó di mímọ́ nígbà tó na ìka àbùkù sí ọ̀gá àgbà ọlọ́pàá kan ní ìlú ìbàdàn ìyẹn dpo pé kò yí ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n tá a bá ti bá ọgbọ́n ó lágbára nígbà tí ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún dpo ọ̀hún tó sọra rẹ̀ di ọmọ ìgboro láàrin ìlú kí ló wá dé àrò pé ẹyin tó yẹ ká ẹ pẹ̀tù sí àwọ̀ láàrin ìlú tẹ wá kó ọmọ ìta jọ tẹ ni kí wọ́n mọ dáṣẹ̀ rí kù díẹ̀ káàtó insult. nínú àkórí ìròyìn tó jáde lówùúrọ̀ tóní gómìnà ìpínlẹ̀ ayọ̀ onímọ̀-ẹ̀rọ ṣèyí mákindé ó mà ti ṣe ìtẹpẹpẹ kódà ó ti gbé ètò ìṣúná owó ọdún tó bọ̀ káwájú ilégbèmọ̀ asòfin o ìpínlẹ̀ ọ̀hún èlò 300 bílíọ̀nù náírà ó ti díẹ̀ owó ètò ìṣúná owó ọdún tó bọ̀ síwájú àwọn ilégbèmọ̀ asòfin ìpínlẹ̀ ọ̀hún. ẹ wò wọ́n ń ṣe kìlọ̀kìlọ̀ àwọn onímọ̀ o àwọn ìṣọ́ àwọn elétò ìlera wọ́n ń jẹ́ kó di mímọ̀ pé ṣé ẹ rí gbogbo àwọn nǹkan mímu tó bá ti wà nínú ìgò ní èyí tó jẹ́ pé ó ti fi ara pòrùn ó ti yí ọ̀rùn dáadáa tí wọ́n ti kọjú rẹ̀ sórùn tóòrùn ti pa wọ́n ní ẹ mọ́ ṣọ́ra fún nítorí pé kò dáa lára. ẹ wo ìpínlẹ̀ èkó ni wọ́n ti ń ṣe kìlọ̀kìlọ̀ bẹ́ẹ̀. bùkátà lọ́rọ̀ jádókè lọ́hùn nígbà tá a bá gbà dé ìròyìn yóò máa tẹ̀síwájú long time. ìjìnlẹ̀ inú ìwé ìròyìn ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. tó bá fẹ́ mọ bó ṣe ń lọ. pápá 100.9 fm alára tó lára tó ń dàbí àrà ní gbogbo ìgbà àti kó request card wọlé níbí bá. gbogbo ẹ̀yin níjọ níjọ mọ́ṣáláṣí ẹ̀yìn aláyẹyẹ òkú àgbà ìgbéyàwó ìṣílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ wá ra káàdì kíní yín ní. tùǹgbà 100.9 fm lówó tí ò gani lára. ẹ máa bọ̀ tààrà ní tùǹgbà close ọ̀nàfọwọ́kàn estate ta olúwo sàgámù road ní ìkòròdú. tàbí kẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí. 08077483701 08077483701. ẹ wá bá wa dòwò pọ̀ kábi tí wàá gbé ti yín lárugẹ. ìjìnlẹ̀ inú ìwé ìròyìn ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. tó bá fẹ́ mọ bó ṣe ń lọ. pápọ̀ jìnlẹ̀ inú ìwé ìròyìn.
Mitunga FM 100.9. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìròyìn jákèjádò àgbáyé o. Pápọ̀ jìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìròyìn àfẹ̀mọ́júmọ́ tó ń gbóná làlálá. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Látẹnu àwọn atọ́kùn tó dáńtọ́. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Aráàlẹ́ èrò ọ̀nà ẹ wá gbọ́. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Látẹnu àwọn atọ́kùn tó dáńtọ́. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìjìnlẹ̀ inú ìwé ìròyìn ló ń gorí afẹ́fẹ́. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ẹ̀dọ̀ kíyede lóríṣiríṣi. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Àwa la ní ìjìnlẹ̀ Ọlọ́run ló fi rán wa. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Túmọ̀ bó ṣe ń lọ. Pápọ̀ jìnlẹ̀ inú ìwé ìròyìn. Mitunga FM 100.9. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìròyìn jákèjádò àgbáyé o. Pápọ̀ jìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìròyìn àfẹ̀mọ́júmọ́ tó ń gbóná làlálá. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Látẹnu àwọn atọ́kùn tó dáńtọ́. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Aráàlẹ́ èrò ọ̀nà ẹ wá gbọ́. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Látẹnu àwọn atọ́kùn tó dáńtọ́. Tẹ́tí sí ìjìnlẹ̀ inú ìwé ìròyìn. Ìjìnlẹ̀ inú ìwé ìròyìn ló ń gorí afẹ́fẹ́. Ìjìnlẹ̀ inú ìròyìn ṣe bẹ́ẹ̀ o máa ń tẹ̀síwájú láti kan ní Tùngbà 100.9 FM ẹ̀fí sì ni tiwa. Tó padà ìmí ẹ̀kàn ni ó padà fà lóò láti kan lòrè ó wà àdúgbò palongo òtútù náà láyé nítorí pé tá a bá ti débi ẹyìn báyìí. Kí ká máa ṣí ni bẹ́rẹ̀ ògùn nílẹ̀ aka ìwọ̀n gbàgbọ́dọ̀ sọ̀rọ̀ mo sì tún rọ́gbọ́n kọ́ lóhun tí ń sọ láti fi bẹ̀rẹ̀ ìròyìn láàárọ̀ tìtù ní wọ́n ní ẹ̀dá kan kì í lọ́kọ̀ ohun àdálọ́wọ́ kásọpá àtòkò rọ̀ àgbẹ̀wò ni ó sọ orú ẹ̀ ní pàṣẹ àmọ̀ bẹ́ẹ̀ láéláé ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa nàìjíríà ìgbésẹ̀ kan ni wọ́n gbé tó jẹ́ pé ó kọ́ ọ̀pọ̀lọpọ̀ lóminú ní ètò jẹ́ pé àwọn náà sì rèé o wọ́n ní ìdí tí wọ́n fi gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ tó sì jẹ́ pé láwọn apá tó dàbí ẹni pé ìgbésẹ̀ ọ̀hún fẹ́ pa lára wọ́n wò pé wọn ò lè rí ìjọba dálẹ̀ bí ìjọba náà sì lè rí àwọn náà dálẹ̀ bí o. Lórí kíni ọ̀rọ̀ nípa ìṣe ségesège ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà tí kìí ṣe pé bóyá ẹnìkan ló fa sábàbí ìṣẹ̀lẹ̀ yìí tí débi pa lè rí pé òfin orílẹ̀-èdè ṣègbè lẹ́yìn olúwa rẹ̀ pé ìwọ ló fà á o tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí kọni lóminú lórílẹ̀-èdè Nàìjíríà àìmọye nǹkan ló dàbí ẹni pé ó ti bàjẹ́ o àìmọye òwò ló ti forí sánpọ́n àìmọye àwọn ìgbésẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tí wọ́n ti níran rere àwọn àlá láti gbé ló jẹ́ kí ó para mọ́ wọn nú àrò yóò gbọ́dọ̀ pọ̀ jù kí ló ń ṣẹlẹ̀ gan. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbé ìgbésẹ̀ wọ́n jẹ́ kó dìímọ̀ pé láàrin ọdún mẹ́fà ni ó jẹ́ pé àwọn ìwé ẹ̀rí àwọn awakùsà the miners àwọn awakùsà lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní pé àwọn ìwé ẹ̀rí láàrin ọdún mẹ́fà tí wọ́n ti gbà padà wípé tó kò kúkú wúlò fún yín ẹ bá wa mú ẹ̀dẹ̀ máa lò ó tẹ̀síwájú wọ́n ní lọ bí ẹgbẹ̀rún márùn-ún ó lé ní 1,793 ìyẹn 5,939 mining license gẹ́gẹ́ bí àlàyé tó ń bẹ nínú ìwé ìròyìn pé láàrin ọdún mẹ́fà péré ni wọ́n ti gbà padà o ó ní tó agbọ́nsẹ́ ìkàmùdù ńsẹ́ ojú olóko sì rèé kundukundu nígbà tí ìjọba àpapọ̀ ń wò ó wípé certificate tí ó wà lọ́wọ́ yín ṣùgbọ́n tí ó jẹ́ pé àwọn àjọ awakùsà yìí ń ṣe lálàyé pé iṣẹ́ ségesège ọ̀rọ̀ ètò ààbò bí àwọn bá ti lọ síbi táwọn ó ti mọ wakùsà pẹ̀lú àwọn nǹkan àlùmọ́ọ́nì tó jẹ́ pé yóò jọ ṣe àwọn láǹfààní tíjọba ó rí tiwọn táwọn náà ó rí tàwọn wọn ní wípé jínigbé yìí ti wá pọ̀ jù ìfipábánilájọṣepọ̀ àwọn ìwà burúkú ìṣekúpani lọ́nà àìtọ́ ni wọ́n wá ń bá wọn nínú sáìtì ní gbogbo ibi táwọn bá lọ àwọn kò sí ìfọ̀kànbalẹ̀ àìlèfẹ̀dọ̀ lórí òró ló ń kọ́ ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ní ṣùtá láti lè mọ́sùn mọ́bẹ̀ àwọn tó pera wọn lákíkanjú ọmọ tí wọ́n kọ ọ̀yà da iṣẹ́ ọ̀hún wọ́n ní àìmọye ìṣẹ̀dá tó jẹ́ wípé òkú wọn sùn lérò náà wọ́n ń jẹ́ kó di mímọ̀ pé adójúkọ lágbà ni ọ̀rọ̀ ìjínigbé àti ìṣekúpani àìtọ́ yìí fún àwọn gẹ́gẹ́ bí ohun tí àwọn àjọ awakùsà tí wọ́n ń ṣe lálàyé o wọ́n kì í ṣe ohun tó wu àwọn rárá àti rárá bí wọ́n ṣe ń ṣe àwọn ní orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ìṣeségesège ọ̀rọ̀ ètò ààbò yìí o gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń sọ wọ́n ní ẹ̀wò ọ̀pọ̀lọpọ̀ sabúkí ọ̀hún gan tí àwọn kúkú gbà wọ́n ní pé kì í ṣe pé káwọn tí máa rí lò látàrí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà tó wà lọ́wọ́ gẹ́gẹ́ bí àlàyé
tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe fún ìjọba orílẹ̀-èdè nàìjíríà pé tó ẹ ti gba sabuke o lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ báyìí kì í ṣe pé kò wù wọ́n láti ṣe àmúlò rẹ o ṣùgbọ́n àdojúkọ nípa ti ọ̀rọ̀ iṣẹ́ ségesège ètò ààbò orílẹ̀-èdè nàìjíríà ìjínigbé àti ìpani lọ́nà ìtọ́ tó jẹ́ pé ó mú kí ọ̀pọ̀lọpọ̀ kó sá kúrò lẹ́nu iṣẹ́ wọn ìyẹn àwọn awakùsà wọ̀nyí wọn ni ló fa sábà bíi àìṣedéédé wọn tó lẹ́nu iṣẹ́ ká ní pé ìjọba orílẹ̀-èdè nàìjíríà pèsè ètò ààbò tó péye fún gbogbo àwọn awakùsà yìí ní gbogbo ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ wọn wọ́n ní kò ní sí gbogbo làásìgbò ọ̀hún tó dàbí ẹni pé wọ́n ń fojú winá rẹ̀ o ẹ wò ẹ fẹ́ mọ̀ nípa ìròyìn yìí wọ́n kọ́ gàràgbàgàràgbà sí ojú ìwé kíní ìwé ìròyìn the punch gẹ́gẹ́ bí àkọlé ní ojú ìwé kọkànlélógún ìwé ìròyìn the punch yìí gangan ni wọ́n wá ṣàlàyé tí wọ́n tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ nípa rẹ̀ ńbẹ̀ tó pẹrẹmí ẹ̀kàn ní fẹrẹfà ló gbàrọ̀ lẹ́nu mi kó sọ́ ìròyìn kó kàákà yóò gbọ́ kàtà lọ́rùn lójú ìwé karùn-ún ìwé ìròyìn nigeria tribune tó jáde lówùrọ̀ tòní lọ́wọ́ kìtì ń tẹ́nu mọ́ wa ibẹ̀ ni wọ́n ti jáde níbi tí ọmọlẹ́gbẹ̀ẹ́ máa ṣe fún ẹgbẹ́ nílùú Abuja lọ ti ń lọ ààrẹ Muhammadu Buhari kò sà ẹ bá kéde àwọn oníwà jàǹdùkú gẹ́gẹ́ bí oníwà ọ̀daràn lórílẹ̀-èdè yìí kẹ̀sì gbogbo ti wọ́n láti rí pèsè àní àwọn òṣìṣẹ́ ológun lọ́lọ́kùn òjọ̀gbọ́n wọ́n dìde sí wọn láti lè ṣẹ́gun wọn pátápátá látàrí wípé kíni ọ̀pọ̀lọpọ̀ làásìgbò yìí tó ń dá sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà kódà ó sọ ọ̀nà ọ̀rọ̀ tó fi léde wọn ni kò tó tó burú bẹ́ẹ̀ tẹ́ bá lè ju àdó lóró sí tẹ́ bá rí pé wọ́n wà láti lè rí pèsè àní wọn ò rí èmi wọn látọmọ yẹn ni gbogbo àgbègbè orílẹ̀-èdè Nàìjíríà tó yẹ pé wọ́n ti lóun làásìgbò sílẹ̀ ẹni tó jẹ́ ọmọlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin ọ̀hún wọn rọ ààrẹ Muhammadu Buhari wọn ni gbogbo wọn tẹ rí pé wọ́n jẹ́ bí adarí àwọn alákòóso tẹ́ pé wọ́n darí àwọn oníwà jàǹdùkú yìí ẹ kéde wọn wípé ń wá wọn o pé bẹ́ẹ̀ sì rí ẹ tọ́ pinpin ẹ ṣe ìwádìí fínífíní láti rí pèsè wọ́n fọwọ́ ṣìkún òfin wọn pẹ̀lú fún pẹ̀lú fíyà tọ́jà mọ́ nípamọ́ pẹ̀lú òfin tó ní ṣe pẹ̀lú àwọn èèwọ̀ ọ̀daràn ìdàlórú ní orílẹ̀-èdè nàìjíríà ọmọlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin yìí ó sọ̀rọ̀ ìdí mímọ́ látàrí ọ̀pọ̀lọpọ̀ kọjọkan àwọn ìwà tí ó tọ́ táwọn oníwà jàǹdùkú ọ̀hún lè tún wò ní ìpínlẹ̀ sokoto ní pàtàkì jùlọ ní apá àríwá ìpínlẹ̀ ọ̀hún ó sọ ìdí mímọ́ ọdẹ tí orúkọ rẹ̀ mú ọdẹ mọ̀ sọ nípa ọmọlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin yẹn sínítọ́ gọbi ibrahim abdullahi àti àwọn ọmọlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin mẹ́jọ míì tí wọ́n ṣàgbàtẹ̀rù ọ̀rọ̀ ọ̀hún nílẹ̀gbẹ̀mọ́ aṣòfin àgbà nílùú Abuja wọ́n sọ ìdí mímọ́ wọn ni iye ìṣẹ̀lẹ̀ lọ́tún ló sì rẹ pé ó mú kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí máa dágbére fáyé pẹ̀lú bá dúkìá jẹ́ pẹ̀lú gba ẹ̀mí èèyàn lọ́nà àìtọ́ táwọn oníwà jàǹdùkú ọ̀hún wù ó ní ó ní kò tó tẹ̀ túbọ̀ sí pé ó fa ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ àwọn ojú pé bí àwọn òṣìṣẹ́ ológun bó ti ṣe kojú ìjà sí àwọn oníwà jàǹdùkú ọ̀hún ní ìpínlẹ̀ Zamfara ó ti mú ọ láti máa kọjú sí àwọn ibòmí tó jẹ pé ìṣẹlẹ ọhún lè jẹ pé ó ti ṣe ní apá òkè ọya lọhùnún ó wá fi kún ọrọ rẹ ó ní ẹgbẹta àwọn tó jẹ pé ó jẹ aláìmọkàn àwọn orílẹèdè nàìjíríà tó fi mọ àwọn òṣìṣẹ elétò ààbò jẹ pé wọn ní ìdánilẹkọọ tó èkoro ó ní gbogbo pátá ló máa ti gba ìkórìjà lọwọ ẹbọra ìyẹn ní ìjọba ìbílẹ tó wà ní apá àríwá ní ìpínlẹ sokoto ó wá fi kún ọrọ rẹ ó ní ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ẹ wo ẹ tètè wá ọkọ ṣe o ẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdá torí ọ̀nà àti bí àwọn oníwà jàǹdùkú bó ṣe ń ṣọṣẹ́ pẹ̀lú wà ní àwọn agbègbè yẹn ni ó jẹ́ ohun tí ó burú jáì kódà ó wá fi kún ọ̀rọ̀ rẹ̀ ó ní nípa ètò ọ̀rọ̀ ààbò ó ní kò gbọ́dọ̀ fi síbi kan ju ibi kan lọ o ó ní báwọn òṣìṣẹ́ ológun elétò ààbò bó ṣe ń ṣiṣẹ́ takuntakun ìyẹn ní Zamfara ó ní àmájọ ọ́fíìsì ibi kan ó ní sokoto katsina niger àti kaduna ó ní kò gbọ́dọ̀ yọ wọ́n sẹ́yìn torí gbogbo ìpínlẹ̀ pátápátá làwọn oníwà jàǹdùkú tó yẹ pé wọ́n ti ṣiṣẹ́ ààrẹ Muhammadu Buhari ẹ kéde wọn kẹsì ní dájú wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò orílẹ̀-èdè nàìjíríà wọn ò fi síbi kan ju ibi kan lọ o ẹ jẹ́ kí wọ́n dájú pé ètò ààbò fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní pàtàkì jùlọ ní apá àríwá ní orílẹ̀-èdè nàìjíríà ọ̀rọ̀ yìí ni ẹ̀wọ̀n lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin tó fi léde lówùrọ̀ tòní látàrí tó jẹ́ sínátọ̀ gọbí ibrahim abdullahi ẹ wo ààrẹ Muhammadu Buhari ẹ kéde wọn bí oníwà ọ̀daràn kẹ́ẹ̀sì rẹ ẹlẹ́jọ́ àdó olóró tí ìjọba rẹ kún wọn wà kẹ́ẹ̀sì kó tẹ̀ wípé wọn rí mí wọn mọ́ látàn ní orílẹ̀-èdè nàìjíríà kí àlàáfíà kò bá lè jọba ẹ wo ìròyìn pọ̀ ó fẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ ojúwe karùn ní kẹ́ẹ̀ lọ ìwé ìròyìn nàìjíríà tribune tó jáde lówùrọ̀ tòní ẹ̀kúnrẹ́rẹ́ ibẹ̀rẹ̀ ti máa bá pàdé. ọlọ́mọ ẹ̀kan ni bùkátà ọlọ́run o padà pàdé òyìnbó ìjọba ìṣẹ́bẹ̀ máa ń tẹ̀síwájú ojúwe kejìlá ni mo sáré ta kọ́ṣọ́ sí o tí mo gbé ìròyìn bẹ̀ láti ka o yorùbá mọ̀ tó ń sọ̀rọ̀ kan òun níbi tí wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ wípé bẹ́ẹ̀dá ò bá hùwà àbùkù wọ́n ní akérèrè fúra o yorùbá ẹ̀kú làákàyè o kí ló fa sábà bí àṣà mọ̀rọ̀ láti fi ṣègbè lẹ́yìn ìròyìn ọ̀hún tí mo fẹ́ fètè bà ọkàn pàtàkì lára àwọn alẹ́nulọ́rọ̀ ta ní tó ti tukọ̀ orílẹ̀-èdè yìí tí ó tukọ̀ wọ́n sì wà nínú ìwé ìtàn
alagba ee omowe good luck Jonathan ebelemo ni o ee ori present funra won nibi ti won tin je ko di mimo pe ee oro kan mo re o to se awon ni kayefi o gbogbo morile de Nigeria te ti bele je ke wa gbo o nje ki loro hun o won ni pe ha aha nje nibi ti aye lajude nibi ti orile de Nigeria dagba de ta ti ko larobo ta ti ko lo ma gbe korin renu oko ti oye ti yi wa nipa awon nkan igbalode nti ati mo ti am ti mo yato nipa imole ati okunkun ah ki lo wa tonde to je pe nibi ti oro ba de yi ka won kan tun mo lugo sabe abere it is impossible lo loyin bo pe ko se se ah ah ani to ba jo ni e ja fi wewun epa pa jo ko si e liri ipe se ki se pe boya awon eniyan to dabi eni pe won rododo oro ti won o so se a o ni ma foju oni magumago ati oni wa palapala wo won sa ki lo de mo nje ko di mo ah lagba Jonathan asemo yi npoju won wa ni pe ohun to ya awon lenu ohun ni bi awon kan se wa ni koro ti won so pe se oro nipa ko yawo ninu eto dibo se ko kan won ati pe ko ye waye ni pataki julo lori oro ilana tutu osara ni to bagba mu to je pe ta ba ti ndibo gbogbo aye gbogbo lese kese la mo ri esi dibo ta mo si electronic voting yi to je pe nkan gbadode ti ki se ba tun mo da mo ara wa ki wo wa lakata ti e ko dibo kemi o dibo nbi ti mo wa ti gbogbo aye si mo re si dibo lese kese ni to je ko ni akoyawo ohun ifinu enu ninu ti o ni si magumago nbe ti o si ona ti won le gba riba tabi sanwo ko be kankan le lori ti o si ye gbogbo apo to lagbaja lo wole tamando lo wole eni adibo fun re o ti o si ni si ojoro kankan nbe won ni ya won lenu pe ka won kan tun wa nkoro ki won mo so pe ilana yi o tun da ah ah ni yi ti won se loki okun ti gbogbo araye nkan sara ti won si ngori yi nbe ti o si la si gbopa tun gbera ni rere ejo ah ah se pe ka tun dibo tan le yi ka tun mo fara wa lo court gangan la won kan tun yan layo ki le fe mo ri nu afa koko ara ni sofo e ja gbagbe npa e ana ode yi ni won tenuboro ni ilu abuja ti won so pe ewo eyin oro nipa ilana igbalode le fun eto idibo to fese mule to ni akoyawo ninu ohun ifinu hanra ni gangan la won yan layo ipo gbogbo iseda to so pe be ko lo se ri ni bi ti ati loyede to ye gbogbo ti ye wa wi pe ka ma wa lafia yi won ni gbogbo eda to keyin si ru re be e ti mo pe onimagumago ni ru won se lawujo to ni tawon o ah electronic voting kama dibo kasi mo ri lese kese kama re si dibo la se po be a fe ko si yara a ngbe lo sodo ajo na ki kan titi ka de to mo ka won ni yi gangan ni o si wa lanfani lori le de Nigeria o eni to lorun ba mi ba si se gbe leyin re ko gba ka mu ko mo dupe lowo Olorun eni to ba si ku to fi di re mi ko di contest nle mi yo wole o ewo oju we kejila lo mo wa o iwe rain the push to jade laaro toni olaemi ekanin fara falo boya ta olorun o oju ibe kejo mo tun se si iyen ibe iroyin Nigeria Tribune to jade lowo kiti tebe ni iroyin wa nibi te awon igbimo alase ijoba apapo orilede Nigeria so pe emi obi lokunrin te je ose ijoba orilede Nigeria won ni o ma ti bolo isinmi lenu se olojo merinla fun awon obi okun to wa je pe eya won sese gbimo lati jo lo lati le ri pese won jo ni ajojepo pelu lati le faramora fun ti ojo tutu omo tutun ti ayawo sese bi ninu oro ti en to je adari iyen fun ajo osise ile ise ijoba apopo e to fi lede mo so nipa dokita Folasade Yemi Esan on lo so di mimo leyin ipade olosose le to wa ti awon igbimo lase to ma joko se iyen ti en to je igbe kejare orilede Nigeria ojogbon Yemi Osinbajo le to liwaju fun ni agbala re nilu Abuja lanode yi nibo so di mimo pe eyi ni lati le je ki ajo se po tun domoran and ko wa laarin baba ati awon omo tutun pelu lati le je ki o tu wa pelu aya re nile won so di mo won ni yala omo atenubi tabi ati arabi no bo to ba je pe won sese je o sese je omo tutun tabi o sese tewo gba omo tutun ni to si wa laarin osu kini si osu merin won ko so to buru nbe won na won lanfani lati wa pelu won nile fun odide ojo merin la gbako lati jo fi alamora nile dokita Yemi Esan o tesiwaju inu oro re o so ni o salaye pe bago na ijoba apapo iyen awon igbimo lase ma tutu bowo lu lukini won ni owo ti ye re to egbe bilionu
meta bilionu lona meta o le ni ogonu die naira yen billion fun kini fun le se ile awon to ri seto oro eko ati to ri si ibare ni soro ati eto oro aje igbalode won so di mimo won ni fa awon ise akose rokan ojo kokoda minister fun oro tun lo ati asha lai muhammed o se aso loju awon oko ojo kan eto ati awon tawon gbeyewo yen ni ile igbimo asofin yen ni awon igbimo alase ijoba apapo ile de nigeria le to gbeyewo oni ko si fo meje ni pataki julo lodo oro eto eko eto aje minister feto oro eko ile de nigeria mo so nipa adamu bako na eto je minister fun eto ribani soro ati eto raje igbalode mo so nipa alepatame awon so di mo ni won gbe awon se agbekale igbese awon igbimo to je pe won je pe won ri si chakoso pelu lati ri chakoso ani owo ti ijoba apapo se bowo lu ohun fun awon ise akose kan jokan le je pe won to lati gbe se lawon ile ise ohun oruko to meje o fun tesojo ati idagbasoke orilede nigeria ni e a fe royo lekunrere ojuwe kejo ni ke lo iwe re nigeria tribune to jade lowuro otuni ekunre royo ohun nibe le ti ma ba pade ìjọba gbé ní ìpínlẹ̀ kaduna ìyẹn láti lè dènà ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn ajínigbé àti ìṣekúpani lọ́nà àìtọ́ tí àwọn agbésùmọ̀mí tí jẹ́ pé wọ́n rùn bí orin o wọ́n ṣe lálàyé pé lọ́wọ́lọ́wọ́ ní àná òde tí ṣe ọjọ́ wednesday ní ìjọba ìpínlẹ̀ kaduna ni wọ́n la ọ̀rọ̀ mọ́lẹ̀ gbòò gbága wípé wo lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ ká dẹ́kun àwọn ọlọ́kadà ká má fi àyè tí ẹ gba ọ̀kadà mọ́ lásìkò iná kí eléyìí kò tiẹ̀ jẹ́ ọ̀nà kan pàtàkì láti rí i pé wọ́n fi rẹ́yìn àwọn agbésùmọ̀mí tó jẹ́ pé wọ́n fi ọ̀kadà ṣe iṣẹ́ oró kiri o bó lè jẹ́ pé àwọn kan nínú ìwòye wọn àwọn tó jẹ́ pé wọ́n ní ìmọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò wọ́n wò pé kì í sí àwọn ọlọ́kadà yìí ló jẹ̀bi o ẹ wò ó báwo ni ṣíṣe kú bó lọ̀bẹ ṣe bẹ́ o wọ́n tẹ̀síwájú wọn ní pé kí wọ́n gbàgbé nípa ọlọ́kadà gígùn ní agbègbè náà ní ìpínlẹ̀ kaduna lọ́wọ́ yìí láti ẹ̀tì lè mọ ibo ni ìlàsìgbò ọ̀hún ti ń jẹyọ ṣé láàrùjọ àwọn ọlọ́kadà ni àbí báwo ọmọròyìn tẹ̀síwájú ọ̀hún wọn ní pé bákan náà wípé gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ network pátápátá ọ̀rọ̀ nípa ìkànsíra ẹni kí wọ́n pa á láwọn apá ibìkan ní ìpínlẹ̀ kaduna kí àwọn ènìyàn má ṣe lóore ọ̀fẹ́ àti lè kàn síra wọn kí wọ́n má tiẹ̀ lè pè kí wọ́n má lè pè kí wọ́n má lè tẹ àtẹ̀jíṣẹ́ lórí ẹ̀rọ ayélujára ni o tàbí láti ẹ̀ tí wọ́n bá ti pa gbogbo network kò ní sí aburú kankan wípé àwọn tó fẹ́ ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ láti lè wo báwo ni àwọn agbésùmọ̀mí ṣe ń wọlé sí àwọn ènìyàn lára tí wọ́n sì ń ṣe wọ́n ṣìbáṣìbò yìí wọ́n ni pé wọ́n lè wara rò wọ́n ní wípé ní kòpẹ́kòpẹ́ yìí ni wọ́n rán àwọn ènìyàn tí wọ́n jẹ́ pé wọ́n ń lọ bí àwọn ènìyàn wọ́n ní lẹ́yìn ọ̀sẹ̀ ọjọ́ kẹta tó dàbí ẹni pé àwọn agbésùmọ̀mí wọ́n pa àwọn ènìyàn tí ń lọ bí 51 ní àádọ́ta 51 ni ó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ yìí pé ó ti ń pọ̀ lápọ̀jù ní kòpẹ́kòpẹ́ yìí ní ìpínlẹ̀ niger náà ni wọ́n sọ pé sẹ́ẹ̀ àwọn ènìyàn bí 30 wọ́n tún gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra látàrí àkọlù àwọn agbésùmọ̀mí wọ̀nyí bẹ́ẹ̀ wọ́n sì ń wò pé ọ̀kadà ni wọ́n fi ń ṣe iṣẹ́ láàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dàbí ẹni pé wọ́n ń ṣe iṣẹ́ yìí èyí ló fà á ìyẹn ní alẹ́ ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà yìí o tí wọ́n sì rí pé gbogbo lásìgbò ńkọ ó ń ṣe bẹ́ẹ̀ ó ń tẹ̀síwájú èyí ló fà á tí wọ́n fi nílùú tí wọ́n fi kun lókun wípé ẹ wò ó ọ̀rọ̀ nípa ọ̀kadà ẹ jẹ́ ká gbàgbé ńpa ẹ̀ ní agbègbè kaduna ní agbègbè niger ní ìpínlẹ̀ niger kí wọ́n wo ohun tí ó ṣẹlẹ̀ bí wọ́n bá sọ pé káwọn ọlọ́kadà àti àwọn ọlọ́kadà aládàáni àti àwọn ọlọ́kadà tí wọ́n fi ń ṣiṣẹ́ pé kí wọ́n tiẹ̀ kọ́kọ́ sinmi agbájá náà bó lè jẹ́ pé ọ̀rọ̀ yìí kò dùn mọ́ gbogbo àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n rí sí ọ̀rọ̀ náà nínú nítorí pé wọ́n ń wò pé kì í ṣe gbogbo àwọn ọlọ́kadà yìí ni oníṣẹ́ ibi ojúwe kejì ló wà ìwé ìròyìn the punch tó jáde láàárọ̀ tòní.
bukata olorun o loju iwe kejo mise wa iwe iroyin Nigeria tuntun to jade to ba sale gbere ni royin daduro si o nibi ti ijoba ipinle Oyo ti bere fun ile ti so fun ile ejo to pe o ri si igbejo ko temi lorun le to kale si ipinle Rivers yen ni lo Port Harcourt bi pe awon no fe darapo mo ani eto igbejo iyen ti ipinle Rivers ti laarin ipinle Rivers ati ijoba papo lori alekowo lori owo oja ti ati owo mi to je pe o ni se pelu owo ori ni ipinle ohun latare bi o se wa ni iwaju ile ejo laarin ipinle Rivers ati ijoba papo orilede Nigeria igbejo ohun ti en to je adajo agba iyen fun ipinle Oyo mo so nipa ojogbon oye lowo oye wo le ti o nbere fun pe awon do setan lati darapo mo igbejo ile ti je pe ijoba papo le ti je pe won pe pelu e to je ijoba ipinle Rivers lo wa so na oro to filede iyen to je adajo agba iyen ni ipinle Oyo o ni o wa nbere fun ile ejo ku temi lorun le to kale se ipinle Rivers ni lo Port Harcourt bi pe awon seto lati darapo mo igbejo yi lati le jori pe awon jo position okunwo ina ro ti oye wo fi lede o ni ijoba ipinle Oyo o na won o se egbon si ore ara o bi gbati ile ejo ko temi lorun agba tawon ri abajade esi dajo lori oro eto wo ori lori ori oja le je pe ijoba ipinle ohun bere fun laarin awon ati ijoba papo orilede Nigeria o wa ni o tun ba ti ma ti de ba abajade o ni gbogbo na ya lo se o o na won na seto lati darapo mo eto ijo yi iyen laarin ijoba papo ati ipinle Rivers lori ti owo ori lori owo oja o wa so nuro to fi lede o wa ni o to ba ti de boju ronu ko de ba imu ati pe ori to kon awo le sise ko kon ara ede tori pe ohun ta won wo pelu be oro ti nlo pelu bejo to se wa ni iwaju ile ejo to ga julo iyen ori lede Nigeria o wa ro ile eye ile ejo tori si ejo ko temi lorun to kale si ipinle Rivers pelu bodo se lo e fun ona lanfani ka ona darapo mo eto igbeja ta won je pe yo ni anfani si ejo ohun yen ni ile ejo yen eyen lori igbejo ti ijoba apapo pe aye to pe ipinle Rivers lori owo ori ni gbigba ti ijoba ipinle ohun se ton lati gun le yen ijoba ipinle Rivers pe awon lawon leto lati ma gba owo ori lati ma fi se kokari ti ijoba apapo so laye awon lawon gaba lori gbogbo ipinle awon lawon leto lati ma gbo ori ti le to wa niwaju ile igbimo ile iyen ile ejo to ga julo ni orilede Nigeria nibe to wa so de mo pe ewo bi oro ti se lati pe pelu bo ti se gbo sara oda ti se mo si ko to buru be na no ba le darapo mo eto igbejo yi fun de yo e fun ona lanfani yen ni ipinle Oyo e je ka ona darapo mo iyen awon ti yo je wi pe yo ri si eto igbejo ohun lori ti yen owo ori lori oja ti awon ise ko ise mi lolokojo kan ni awon ijoba ipinle to lo laarin ijoba ipinle Rivers ati ijoba papo orilede Nigeria le to wa ni ile ejo to ga julo papota ni orilede Nigeria e wo e fe royin lekunrede nibi ti ijoba ipinle ohun ti n bere e wa o ejo ina ona be darapo mo e lo soju kejo iwe ero Nigeria Tribune to jade loburo otoni e kure royin ohun nibere ti ma ri awon mo ya koju si awon gomina ta ni apa gusu orilede Nigeria ti won je ko di mimo pe falana gbo ti e ara ile la gbo kini se yin egbin bi eyin gomina wa gbogbo e lo re sun meta to mo okunrin sun omokunrin esun atakaka omokunrin esun afeyin lele omokunrin afegbe sun asitun se kini atun doju gbole e je ajo ro won ni ko oro n to ye ki e ma ran lasiko yi ko la ran won ni pe afe ma so afe fina sori oru lesun won ni pe opolopo ero to n be lokan awon adari wa ni apa gusu orilede lọwọlọwọ won ni irin ajo ọdun 2023 ni won gbe katari won ni pe ohun to ye ki won opolopo o se won uso won ni pe se mo wipe lori oro awon olokada to dabi eni pe won le
ni kaduna ti won le won ku ni naija lori agbogbo awon to je pe won filu le won ni mo gbagbe pe lasigbo kan re lori lede nigeria o to ye ka fura si topolopo fura si won ni pe ko si se nlu ise ti o si nlu ah eni ti o ri se se eh to wa ba yin ke phone te tun karamo bo ba roko le ti o ni lori ja ah gege bi on ti won so won ni pisere ai si se lori lede nigeria o ko ba opolopo irin ajo okada to je pe opolopo fin se sese be ba tun wa gbo kada on ti won o tun ni bi atun sare mo orisirisi ose ni won le se gbogbo awon bi ti won tin ko won yi won gbianju won wa sapa agusu nile yi to je bi pe okaka ki aboju tu awon obode wa lori awon iseda to nwole ka won esu alaabo duro dede ka ma ba kan de nu yo ah ka ma ba bo sinu iyonu won ni pe se mo pe opolopo awon agbesumo mi ohun won yo kelekele won tin wole si wa lara ni apa agusu sugbon opolopo ofura won o fiye si irin ajo odun 2023 yin lo wa mumu laye opolopo awon agbagba ta ni apa agusu won ni ko mo se ni kayefi ohun to ye ke ran re bi pe ka duro dede ka wa loju fo gbogbo wa ni apa agusu ile yi ka ma je ki omi ko teyin wo igun wa lenu pelu aro awon agbesumo mi pelu awon lokada gbogbo ti won le to je pe opolopo ti kan ri monu opolopo ti gbagbode pe to gbogbo to ba sele ti won ba ti ran won se la bi ohun se tan lati ja tan ba ti le fohun ni rin se to won o se to won fi se tuta won ni gbogbo awon kan won yi won ni ba ba le fura ni ka ti e kokko gba pe pa ro rin ajo 2023 ka ti e kokko sa sala fun emi wa dada to baba nsunkun ma riran o ki se ko boya ka ma ma gbaradi fun rin ajo 2023 sugbon ka ma je ki gbaradi yi ko poju oro nipa ba se fe duo dede lati ma je ki omi o teyin wogbin wa lenu nipa oro eto abo nile yi ni ka ya fura dada ka wa loju fo okan ojo kan awon eniyan lo soro ti won je onimo lara awon to je pe won soro ni bo ti le je pe awon kan so pe ha ki se pe boya ejo awon lokada yi na ki se ejo awon agbesumo mi yi na bi ba se pe aniṣe to awon odo ati pe ise to polopo odo nse lolobade gege bi ohun ti won ko lorin ah ibere nikan tun je ko dimo yin lara awon onimo ohun mo so nipa commando Abimbola Ayuba o ni wi pe ejo eyin eniyan mi eyin gomina ni apa agusu orilede Nigeria e duo dede e ri wi pe tamora e gbaradi hey ka e wa loju fo nitori awon iseda ijangbon yi ti kogun jalu awon agbebanrin won ni pe hey won fe ma fi oju won fe ma fi sun apa agusu tori na ma je ki won wole si alara ka rara ma se dede nipa oro eto idibo oro ilu oro nipa owo ka kokko du emi wa eda ti o ba lemi hey eda ti o ba si laye so le rogo lo ni ah e mo gbagbe bi pe leyin igbin la fi kara won ha koko isoju oka ko lati lori oka eda ti o ba si laye ko si lara won to fe logo gbagbe npa ewo oju iwe keji iwe royin the points iroyin wa laaro toni o bukata olorun o lowo kiti teleju iwe karun din logun mo si si o iwe royin nigeria tribune le to jade lowuro toni latare ani bigo ti se sina yen apa ijoba ibile ife yen ni apa ariwa ijoba ibile hun to wa ni ipinle osun latare okukun mo birimu tawon olugbe agbegbe ohun wa lati bi osu melo kan seyin ni awon to je awon makako ile eko giga yen ti ini ipinle ohun yen ni ijoba ibile yen ariwa to wa ni ife pelu awon omo ile eko giga ti grama ti ijoba ibile ohun o ma ti jade pelu fi ehunu won lo ni worowo pelu fi akole je rokun tokan lede lati fi irungba awon won ati ironu won lori eto bi ko ti se sina yen ni agbegbe ohun won so di mimo ninu awon akole lelogun tokan te ti won fi lewo lati fi ehunu won won ke gba jare ti en to gba niyan bi gomina ipinle osun mo so nipa gboyega oye toda baba ijo edide fun irowo we gba wa kuro lowo awon ajo apinoka edibadan to je pe won sekoba eto oro aje awon ninu igbe aye ijoba ibile won ati awon olugbe agbegbe won bakan na ninu oro ton fi lede le to je asiwaju to le waju gbegbe fa won ton fi ehonu won yi lo ni worowo mo so nipa adura gbemi ogunlola o ro awon ijo apinoka ati ka ibadan won bi pe ah ko badan ko basun e wa se mu padapo ina ni agbegbe won to ri pe kini opolopo eto oro aje lo ti denu kole ati pe opolopo to ye ko je bi lo siwaju lati mo idagbasoke ba iyen agbegbe ohun to je pe awon fi ina se onugbo epapata ohun ni owo akoba ti ba nigba to n bere si ni ba awon gba to bere si ni soro lokojo kan
gbọ́dọ̀ pé àpèjọ àwọn oníròyìn ìyẹn ní gbọ̀ngàn ìpẹ̀tù mọ́jù ìyẹn ní agbègbè ọ̀hún tó jẹ́ olú ilé tó jẹ́ ìjọba ìbílẹ̀ ìyẹn ní ìpínlẹ̀ ọ̀hún tó jẹ́ olú fún wọn níbẹ̀ ni tó jẹ́ àwọn àgbààgbà tó wà ní agbègbè ọ̀hún tó ti jọ foríkorí bí mo ṣọ̀kan ìyẹn lábẹ́ ìjọba ìbílẹ̀ ọ̀hún pípẹ́ wo àjọ ìjọba ìpínlẹ̀ ọ̀ṣun ìyẹn lábẹ́ gómìnà gbéga Oyetola kò bá dàkú bá fún wọn ẹ tètè bá wá bọ̀rọ̀ kan fi ṣàdá iṣẹ́ fún méjì o fún ìgbàyé gbádùn ìtẹ̀síwájú ètò ọ̀rọ̀ ajé lọ́lọ́kọ̀jọ̀ kan ìjọba ìbílẹ̀ ọ̀hún ẹjọ́ ẹ tètè wá bọ̀rọ̀ kan fi ṣàdá fún àwọn ìròyìn pọ̀ ó fẹ́ ó kẹ́ ní ojú bẹ́ẹ̀ lọ àkókò lóko àpapàmọ́ra ṣùgbọ́n ẹ lọ sí ìjùwé karùndínlógún ìwé ìròyìn joy tribune tó jáde lówùúrọ̀ tòní ẹkùnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún níbẹ̀ lẹ ti máa bá pàdé. Tó adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa adúpẹ́ fún ìfẹ́ tẹ́ni síwá nítorí ní tùǹgbà lágbọ́dọ̀ lọ́wọ́ bá àjọṣepọ̀ ní ìbàjẹ́ ẹ jẹ́ kẹ́ sáré ṣe ọkàn nínú wa ní tùǹgbà ń bi Taiwo Babatunde òní lọ́jọ́ ọ̀bí ẹ̀ mẹ́gídánù mẹ́gídá gbígbádùn ọdún kan happy birthday to you my wonderful brother ẹ̀mí ó ṣe púpọ̀ ọdún láyé láṣẹ ìdùnmọ̀rẹ́ bákan náà ájíà táwàkálítù bọ́lá jókòó aniyikaye adebisi aye adebisi nu ẹmi yóò ṣe púpọ̀ ọdún láyé lágbára ọlọ́run ọba ọ̀gá ògo ọmọ wọn lẹ́kìtì erin mọ̀ pé èkìtì long life and prosperity lágbára ọlọ́run ọba ẹgbẹ́ ọdún kan ajé àtàwà kálítù bọ́lá jókòó aniyikaye adebisi ọmọ wọn lẹ́rìn mọ̀ pé èkìtì Taiwo Babatunde ẹjẹ mi dáadáa ẹgbẹ́ ọdún kan àjọṣepọ̀ ò ní bàjẹ́ láṣẹ ìdùnnú bákan náà kádúpẹ́ lọ́wọ́lọ́wọ́ bọ́tìnì wa ajá kẹmi ọ̀jẹ̀dìran láìgbàgbé sodiq akimbolu gbọ́nsẹ̀ orí ẹ̀rọ ayélujára tẹ fún wùwá adúpẹ́lọ́ ọjọ́ aléṣẹ́ iná the senior liberal himself láṣẹ ìdùnnú títí wàá dìgbà táàdùn ọ̀fẹ́ àti pàdé ọ̀làyẹmí akọni lórúkọ mi. ọlákìtàn adégòkè lorúkọ tèmi o ẹ ṣe tẹ́ǹtẹ́ ti sí wa ni tùǹgbà ẹ ṣe tẹ́ǹtẹ́ ti sí wa ni tùǹgbà o.